is on Christian on the battle of flesh. Christian, beloved, God's version on the battle of what? Flesh. Then what we wanted to know, I want all of you to know this war that we are in, we need to win. We need to overcome. We need to become a winner in the journey of faith. The journey of what? Faith. Flesh. Flesh. Beloved Christians or God's vessel, the workers in the church on the battle of what? Flesh. What is not flesh? I want all of you to understand that we carry the body that we call what? Flesh. Then in this matter, I would like all of us to please throw away everything that we can call proud. Get away from your pride. Humble yourself in this teaching. So ìgbéraga mi. Múra láti rẹ ara sílẹ̀ nínú ẹ̀kọ́ yìí. Ẹ̀kọ́ yìí ó jẹ́ àpérò fún àwọn ènìyàn tó fẹ́ dé ìjọba Ọlọ́run. Fún àwọn ènìyàn tó fẹ́ rí òtítọ́. Fún àwọn ènìyàn tó fẹ́ débi ilé ológun. Fún àwọn ènìyàn tó fẹ́ gbádùn nínú ayé. Fún àwọn ènìyàn tí kìí ṣe ẹlẹ́tàn. A fẹ́ sọ̀rọ̀ lórí ẹran ara. Kristẹni àti ogun ẹran ara. Kristẹni lórí ogun ẹran ara. Well, people believe that flesh is a normal thing for human being. People believe that all of us we carry the flesh, that there's nothing we can do about it. So far we are the woman of flesh. There is nothing we can do. We can behave the way we like. We can do the way we want. We can do what we want. We can achieve. We can think the way we're supposed to think. Listen, I brought a man in the Bible. He is a God's version. Somebody that is honorable. Somebody that was loaded. He was an honorable man. He was loaded with the power of God. Very great. Then, let me tell you, I wanted to talk about this person that I brought to you. Is one of the person that we can talk after Jesus Christ. He is another person that walked mightily, walked in the Bible powerfully, and the Bible says he has done things in a great way. Not only that, God made him to be exploit in everything he is doing. Who knows the man? Can somebody tell me the man? Yes, Paul Apostle. Paul Apostle. The apostles of Jesus Christ, they were 12, isn't it? We know the apostles of Jesus Christ when Jesus Christ was alive. These people, they know Jesus Christ, they walk in hand with him, they follow him to everywhere Jesus Christ is going. Then, but with all these things, they have not done the work like the Paul Apostle that doesn't see Jesus Christ alive. Apostle Paul doesn't see Jesus Christ, doesn't work with Jesus Christ, doesn't know the power that is inside Jesus Christ. He just only read the story of the Jesus Christ. But this man, with unknown physically, with having not have a good relationship or a personal contact with Jesus Christ, he did exploits. He did wonderful things. Ó tayọ ní gbogbo àwọn tó ti láwọn bá Jésù jókòó, àwọn tó tẹ̀lé lọ Jésù orí òkè ìpaláradà, tí wọ́n rí Jésù olúwa lórí òkè ìpaláradà, tí àwọn gan paradà, tí wọ́n ní ó dára láti pàgọ́ mẹ́ta. Àwọn Peter mọ̀rọ̀bẹ́ Peter what? James and what? John and John. Ó dára láti pàgọ́ mẹ́ta. Gbogbo àwọn yẹn rí agbára Jésù, ṣùgbọ́n wọn ò ṣiṣẹ́ tayọ bíi Paul. I don't know why, but Paul Apostle, there was a place in the Bible, he said something, he opened himself. He told us what he was. He told us the secret about what he was experiencing. Hallelujah. Amen. He told us what he has gone through. He told us the situation of him, the present situation. Then,
You know, he cannot lie. He's a man of God, truth man of God. For him to tell us this in the book of Romans chapter 7 from verses 15, we are going to verses 24, from verses 15 to 24. Fún Paul apostoli láti tú àṣírí rẹ̀, ẹni tó ṣiṣẹ́ tayọ̀tayọ̀. Fún Paul apostoli láti sọ nǹkan tí a rí kà nínú Bíbélì yìí. Ó nílò wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ní òní, a nílò láti gba agbára, a nílò láti jà. Hallelujah. A nílò láti gba agbára, a nílò láti jà, a nílò láti borí ẹran ara. I will love all of you to hold your pen. I will love all of you if you can have your pen, be writing something down. You don't have anything that you can read down. You can be recording with your phone. You can record with your phone. You can record with your phone. If you don't have pen, you can record with your phone because we need it. We need the word that we are. This gathering is a gathering of faithfulness. It's a gathering in which God wants to edify and remold our life. The book of Romans chapter 7 verse, let's start from verse 14. The Bible says, for we know. Are you there? Yes, sir. Verse 14. For we know that the law is spiritual, but I am carnal, sold under sin. Verse 15. For that which I do, I allow not, for what I would. That do I not, but what I hate, that do I. Again, another verse. Because this verse, I want a simple verses. I mean versions that can make things easier for us to understand. Romans. Are you there? Is everybody there? Romans chapter 7 verse 15. Now 15. For what which I do, I allow not. Can somebody tell me another version? Because can we understand this one I'm reading? Which I do not, which I don't want to do. For what I would, that I do, I not. But what I hate, that do I. Money the Yoruba. Verse 17. If then I do what which I would not. Which, listen. I consent unto thee, Lord, that it is good. Money the Yoruba. Yes. Nítorí ohun tí but that's verse 15. Nítorí ohun tí èmi ń ṣe. Èmi kò mọ̀. Nítorí kì í ṣe ohun tí mo fẹ́ ni èmi. Ẹ wò mí. Ó ní Paul Apostle. Ó ní ohun tí èmi ń ṣe. Please, I will ask a question. If you are not with me, I will not like that. What I don't like. Ohun tí èmi ń ṣe mi ò mọ̀. Mo kàn ṣe nǹkan. Tẹ́ bá bẹ́ẹ̀ lọ ẹnu mi kí ló dé ló fi ṣe báyìí? A ní ẹ̀ṣẹ̀ ni èṣù ni. Ohun tí mi Paul Apostle bó ṣe ṣiṣẹ́ tó ó tí èmi ń ṣe èmi ò mọ̀ mi ò kàn tí ẹ̀ mọ̀ bó ṣe ń ṣe mi màá kàn ti bára mi nínú ẹ̀. Yes. Ṣùgbọ́n ohun tí mo kórìíra ni èmi ń ṣe. What I hate. Is there anybody doesn't hate sin here? I know many of us we hate fornication. We hate adultery. We hate drink. Kì í ṣe gbogbo ẹni tó mutí ló fẹ́ràn ọtí mímu. Somebody came from that in Germany last week. He said, Daddy, I came, I want you to pray for me. I am drunk, I'm drinking. And I was not happy. Only tó ń bá ti tọ́ fún òní ṣe báyìí, ẹ̀mí yà òun tún gbé ọtí yẹn. Ó lóun mu ọtí débi pé òun collapse. Ṣùgbọ́n ọtí yẹn òun ò fi lẹ̀ pé kí lòun lè ṣe pé òun ti wà irresponsible to everybody around him. Ó ní ohun tí èmi kò fẹ́. Yes. Ṣùgbọ́n bí ó bá ṣe gbọ́ ohun tí èmi kò fẹ́, èyí ni èmi ń ṣe. No. Nípa pé òfin dára. Now, if I do what I would not. Verse what? 16. If then I do what which I would not, I consent unto thee, Lord, that it is good. Yes? Ǹjẹ́ nísinsìnyí? Ǹjẹ́ nísinsìnyí? Kì í ṣe iṣẹ́ èmi ni. Kì í ṣe èmi ni ó ṣe èyí. Kì í ṣe èmi ni ó ṣe èyí mọ́. Yes. Bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ó ń gbé inú mi. Ẹ̀ṣẹ̀ kan wà nínú mi. Hallelujah. Ta ló wà mí tí ẹ̀sùn sí nínú ẹ̀? Kì í ṣe èmi ni ó ṣe èyí. Please, ibi ọ̀rọ̀ tí a máa kọ́ ẹ̀kọ́ yìí, I want all of you, please. It is time to pray. We were born
as a sinner. Kì í ṣe èmi ló ṣe nǹkan ìmọ̀ ẹ̀ṣẹ̀ kan ló wà nínú mi. Dádì, ọmọbìnrin kan wá bá mi, ó ní dádì, bí mo ti ní mi ní ságbèrè mi ìdẹ̀ ṣe mọ́, ó ní sì mọ́ mo tó ti ṣẹ̀ dádì. Kí ló dé? Ó ní mo lọ sọ́dọ̀ ọkùnrin kó tó fọ́ ọkàn mi. Kì í ṣe èmi ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú mi. I don't want to do it. I'm not even have intention to do it. But there is thing, there is something in me. There is a sin in me that's controlling me, that is making me doing it. Yes. Nítorí èmi mọ̀ pé. For I know that in me. Kò sí ohun rere kan tí ń gbé inú mi. Kò sí. Nínú ara mi. I know pé kò sí ohun rere tí ń gbé inú mi. Yes. Nítorí ìfẹ́ ohun tí ó dára ń bẹ fún mi. I love to be holy. Ṣùgbọ́n ọ̀nà àtiṣe ni èmi kò rí. I love to be perfect. Nítorí. Wait, I love to live right. I want to live an holy life. Paul Apostle said, I want to live a holy for God. I feel like being perfect. I am running to be perfect. We are talking about the man of God that we can consider as a great man in the Bible. He said, I feel like being holy. I am running to be holy. Not like I don't like to be holy. He cried one day. Kì í ṣe pé mi ò fẹ́ jẹ́ mímọ́. Ṣùgbọ́n mi ò mọ̀. Ohun tí ń ṣẹlẹ̀ ìfẹ́ dídára ń bẹ nínú mi. Ṣùgbọ́n mi ò lè ṣe é. Ó wù mí láti jẹ́ pípé. Ṣùgbọ́n agbára kan wà tó ń sọ mí di ẹlẹ́ṣẹ̀. Agbára kan wà tó ń sọ mí di ẹni mímọ́. Ibi tí mo ti bá sọ̀rọ̀ fún yẹn rẹ̀ pé kí ẹnikẹ́ni má ṣe ṣògo nínú ara tàbí anything. Ìbéèrè sọ̀rọ̀ bí kan, ó ní bí ẹnikẹ́ni bá lòun dúró kó kí èsàrà kó má bàa ṣubú. Jesus is trying to tell us that nobody stands. Kò sí ẹni tó dúró nínú ayé. Ètí àfi dúró yẹn àánú la nígbà. Tí wọ́n bá ní pé wẹ́ ó ṣàgbèrè, ìwọ̀n mutí náà o. Tí wọ́n bá ní òun mutí, ìwọ̀n sì parọ́. Tí wọ́n bá ní òun ṣe kékeré kan wà nínú ayé rẹ̀. Tó ń dì ọ́, tó jẹ́ ẹ̀mí, tó dì ọ́ ní ìgbèkùn. Verse 19 says, yes. Nítorí ìrètí èmi fẹ́ mi kò ṣe é. For the good that I would, I do not. Ṣùgbọ́n búburú tí èmi kò fẹ́ yìí. But the evil which I would not, that I do. Listen. Ẹ̀yin ọ̀dọ́, please, I want you to listen. Ẹ̀yin work as a youth. Bí búburú tí mi ò fẹ́ ṣe ni mo ṣe. Mi ò fẹ́ parọ́, mo dẹ̀ rí pé mo ń pa. Mi ò fẹ́ jalè, mo rí pé mo ń jà. Mi ò fẹ́ ṣàgbèrè, but màá ti bára mi níbẹ̀ pé àìbí náà mo tún ṣe. Mi ò fẹ́ hùwà ẹ̀ rárá. Mi ò fẹ́ bínú. Mo ti ní mi ò ní bínú mọ́, mo ti pàṣẹ. Ṣùgbọ́n ìgbà tí mo bá tún ti bínú yẹn, màá kàn ti bára mi nínú ìbínú. Mi ò mọ̀ ohun tó dára ni mo fẹ́ ṣe. Ẹ wo odidi ọkùnrin ńlá yìí fún Paul Apostoli láti sọ̀rọ̀ eléyìí jáde. Ohun tó dára lè mi fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ̀jọ́ sà mi ò rí ṣe. Mi ò lọ tó dá ṣe. Paul Apostoli tó yẹ kó ti rìnrìn àjò ní ìwé àṣìṣe Apostoli. Ó ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ó ti ṣiṣẹ́ àwọn ariwo iṣẹ́ àwọn ìyanu tí ò ṣe gbàgbọ́. Ọlọ́run ti lò ó kọjá, ó ti wàásù fún àwọn abọ̀rìṣà. Àwọn abọ̀rìṣà yí padà. Ó wá dé stage kan ó bú sẹ́kún. Ó jẹ́wọ́ ayé ara ẹ̀ pé èmi náà ń ṣe tí ò dáa. Ó wù mí láti jẹ́ tó dáa. Ọlọ́run kàn ń lò mí ni. Ṣùgbọ́n tí mo ṣe yí mi ò mọ̀. Tàbí ó gbà mí. Lọ́wọ́ yẹn rárá kíkù. Verse 20. Ṣùgbọ́n bí ó bá ṣe pé. Yes. Ohun tí èmi kò fẹ́. Tí èmi kò fẹ́. Èmi ṣe. Èmi kì í ṣe mọ́ bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ń gbé inú mi. Nǹkan ni mò ń ṣe. Yes. Ǹjẹ́ mo rí ní ti òfin pé bí èmi ti ń fẹ́ láti máa ṣe rere búburú a máa wá lọ́dọ̀ mi. Sir, I want to ask a question where we are now. Can somebody tell me the truth? Can somebody tell me this thing is happening to you as it has happened to Paul Apostle? Can you raise your hand if this thing is happening to you? Truly, raise your hands. If this thing is happening to you, we don't need to lie here. I'm number one. Pastor Fred is number one. You don't need to hide myself. Whether to do things or you are finding yourself doing nothing.
do another thing. Tí kíní bá ṣẹlẹ̀ ṣe dìde tó pẹ̀. Kí wọ́n àwọn tó wà ó lè lóyún tán jókòó tí kò ṣẹlẹ̀ sí. Because this is the time tẹ́yìn gbọ́dọ̀ parọ́ fún ẹlẹ́dẹ̀ẹ́. Tẹ́yìn bá parọ́ fún ẹlẹ́dẹ̀ẹ́ lẹ́tọ̀ọ́ yìí. Ó ṣẹlẹ̀ tó túmọ̀ sí pé ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ẹ̀yin ṣe tí ó tọ́ níwájú Ọlọ́run ẹ̀dẹ̀ ní ìwà mímọ́. I don't want anybody that will lie here. I want us to, this is a matter of, I may tell you, I'm talking as a pastor. If we deceive ourselves, we deceive the Holy Spirit. I'm number one. I'm teaching you now. I was like a Paul. At times I did something that I don't want to do. At times I cried. Why God allowed this thing in my life? Then I cried. At times I cried. Then, if this thing can happen in your life, there is a battle on what? On flesh. There is a battle on what? On flesh. Ogun wà lórí rárá. A ní ogun láti ṣe kí ni? Sọ fẹ́ nìkan pé mo lógun láti jẹ. Àti lára, kò yí kí ní ọ̀sẹ̀lẹ̀ sẹ́yìn tí. Lẹ́mù gbàgbọ́ ti yẹn lẹ́nu ẹ̀yìn tí wà ó lè gidi nìyẹn. Àwọn tí wà ó lè àwọn ó lè nìyẹn o. Ó lè nìyẹn o. Hallelujah. Have your seat. We are teaching on flesh. Verse 22. Inú mi ṣáájú sí òfin Ọlọ́run nípa ẹni tínú mi. Yes. Ṣùgbọ́n mo rí òfin mìíràn nínú àwọn. Mo rí òfin mìíràn nínú àgọ́ ara mi. Tí bá òfin inú mi jagun tí ó sì mí ní ìgbèkùn wá fún òfin ẹ̀ṣẹ̀. Yes. Tí ó bẹ nínú àwọn ẹ̀yà ara mi. Yes. Èmi ẹni òṣì. Oh wretched man. Yes. Ìtani yóò àgbà mí lọ́wọ́ ara. Who shall deliver me from the body of this death? I believe Paul said the truth. I believe Paul come out with the truth. Paul was a faithful man of God. Wow. The book of Romans chapter 8 verse 5 to 10 talk about something. For they that are after the flesh do mind the things of flesh, but they that are after the spirit do the things of what? Spirit. Téèyàn bá wà nínú ẹran ara, á ṣe nǹkan tí ẹran ara fẹ́. Téèyàn bá wà nínú ẹ̀mí sà, á ṣe nǹkan tí ẹ̀mí fẹ́. For to be carnally minded is death, but to be spiritual minded is what? Life and peace. Romans chapter 8 verse 5 to 10. We are reading. Because nítorí àwọn tí ó wà nípa ti ara. Yes. Wọ́n á máa ro ohun ti ara. Yes. Ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí. Yes. Wọ́n á máa ro ohun ti ẹ̀mí. Yes. Nítorí èrò tí ara ikú ni. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wo èèyàn báyìí tó dẹ̀ wò pé mo kàn nífẹ̀ẹ́ ni mo kàn nífẹ̀ẹ́ ni bí mo kàn tiẹ̀ dì mọ́ mi elérò ara ni. Èèyàn lè jẹ́ kristẹni, èèyàn lè jẹ́ wòlíì, èèyàn lè jẹ́ apostol, kí ẹran ara dẹ̀ máa tì máa sọ. Abẹ́ sọ̀rọ̀ púpọ̀ sà, mo dẹ̀ fẹ́ kí oníkálukú yín kẹ́ ẹ jẹ́ olótìtọ́ níbi tàdé lò. Kí ẹ bá parọ́, it's for his life and for her life. But listen, ẹnikẹ́ni tó bá ti wà nínú ara kò lè ṣeé ṣe fún púpọ̀ láti gbóhùn tẹ̀lé. Yes. Nítorí èrò tí ara ọ̀tá ní sí Ọlọ́run. Èrò tí ara ọ̀tá ní sí Ọlọ́run. Nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run. Kì í tẹríba fún òfin Ọlọ́run. Òun kò tilẹ̀ ṣe é. Kò possible fún ẹran ara yìí. Listen, kò possible kà kárí ẹran ara yìí. Kò fẹ́ tẹríba fún òfin Ọlọ́run. At times if we wanted to please God, this flesh will tell us no. At times we wanted to do the right things. We know at times we do things that is wrong and we know that what we are doing is what? It's wrong. Isn't it? Yes, sir. Tí a gbà máa ń pẹ́ tí mo ń ṣe yóò dẹ̀ dá.
lóòótọ́ pásítọ̀ wo ò rí náà rí o ọlọ́dẹ lè tó àṣírí ẹlòmíì nítorí àwọn ọmọdé wa sọ fún mi pé dáàdi mo ṣe mistake ọkàn mi ò dé bá mi yes ó dẹ̀ free ìjọ tó sọ yẹn náà ló ṣe kí ni lọ́kẹ́ ti free ẹsẹ̀ tẹ́yẹ̀ bá fi pamọ́ tẹ́yẹ̀ bá sọ èèyàn kì í free. We have a father, I have a father that can go, Daddy, I'm doing wrong. What can I do? You ask your father, your mentor, Daddy, kí ni mo lè ṣe sórí àwọn kan wọ̀nyí. Sir, bí ẹnikẹ́ni bá sọ fún yín láyé pé òun ti mọ́ 100% ìrọ̀lùpà. Bí ẹnikẹ́ni bá sọ pé tá à ń sọ yìí, òkan ìrọ̀lùpà. Am I with you? Because this is a matter of truth and faithfulness. Ìwà òtítọ́ àti bí ayé òtítọ́. Verse 7. Bẹ́ẹ̀ni àwọn Verse 8. Yes. Bẹ́ẹ̀ni àwọn tó wà nínú ti ara. Ẹni bá ti wà ní ara kò lè wo Ọlọ́run. Ibi tí ogun àdúrà wọn tètè gbà wà ní. Ẹni tó bá ti wà nínú ara tó wù ara àti tètè jẹ́ kí àdúrà ìgbà ó ṣe kí ni á nira kò lè wú Ọlọ́run. Mo ti study ara mi dáadáa nígbà míì tí n bá ti ṣe nǹkan míì tí mi ò like tàbí inú ara tí n bá wà ní ìbànújẹ́ gan Ọlọ́run gan tọ́lọ́ bá ní pé ọmọ yìí ó gbanújẹ́ Ọlọ́run àtúntò pé I'm forgiving you. Gbà mí èèyàn nílé múùbù náà ẹ̀mí torí èèyàn ti wà condemned. Èèyàn nílé gbàdúrà dáadáa torí pé èèyàn ti wà condemned. That is why flesh ọ̀rọ̀ tí a ń sọ yìí ohun tí wọn kò kọ́ àwọn wòlíì kan tó di ohun tó sọ wọ́n dìdàkudà rẹ̀ ohun tí wọn kò kọ́ àwọn ọmọlẹ́yìn Kristi àwọn ọmọlẹ́yìn Kristi àwọn ọmọlẹ́yìn Kristi tó ń bẹ̀rẹ̀ o àwa Kristẹni ọmọlẹ́yìn Kristi láyé òde òní tó mú kí ẹlòmíì máa ba orí pẹpẹ jẹ́ tó mú kí ẹlòmíì máa ṣe dáadáa lórí pẹpẹ ohun tí wọn kọ́ ẹlòmíì rẹ̀ tí ò jẹ́ kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. I want to teach you, you are my disciple for unto Christ. But listen, àwọn ọ̀rọ̀ tí a ń gbọ́ yìí èyàn ò lè wà nínú kíní tàwọn èyí kó please Ọlọ́run. Tá a bá fẹ́ please Ọlọ́run a nílò àwọn nǹkan kan. That is why we are here. We need to do something on our flesh. We need to do something on our behavior as a human being. We need to do something. We need to work on our life. We need to make God happy. We need to please God. Yes. Ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara. Ẹ̀yin kò sí nínú ti ara. Bí kò ṣe nínú ti ẹ̀mí. Bí kò ṣe nínú ti ẹ̀mí. Bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run gbé inú. Bẹ́ẹ̀ pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí Kristi. Yes. Òun kò sí nínú ẹni tirẹ̀. Ọ̀tún. You are not the Spirit of God. You are not of God. That is flesh. The only thing we can do with this flesh is to ask for the word Spirit. Okay, are you with me? Let me quickly read this one. You only have to be a Christian for 5 seconds at times. Èyàn di Christian náà ní ìṣẹ́jú márùn-ún tó bá yá tó ti change. Àtúnṣe àdìgbò tí ó dáa. Olúwa dáríjì mi. Ìgbà mìíràn wà àwọn èèyàn máa sunkún pé àwọn òfin bá yí àwọn ṣe rí. Ẹ wá wọ ọkùnrin tí a ń sọ̀rọ̀ ń pẹ́ yìí. We need to know something here tonight. Number one, why our children of God are battling with flesh. I want to ask you a question. Kí ló dé tí àwa ọmọ Ọlọ́run? Kí ló dé tí àwa àyànfẹ́ Ọlọ́run? Kí ló dé tí à ń bá ẹran ara jagun? Kí ló dé tí ogun ẹran ara tá a wà lójú ogun ẹran ara? Number two question, why God's beloved are struggling with flesh? Kí ló dé tí àyànfẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ràn olólùfẹ́ Ọlọ́run tó struggle ẹ wọ ọ̀rọ̀ tí Paul sọ bí mo máa fi àkàwé àwọn èèyàn kan hàn yín. Kí ló dé tí ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́ tó ń jẹ̀jà jù pẹ̀lú ẹran ara? Kí ló dé tí ẹran ara ń dá ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́? Bàbá pásọ̀ fẹ́ sọ ọ̀rọ̀ kan wọ́n ní ìdí tó fi ń ṣe rádaràdá ni pé wọ́n ti rí pọ́ọ̀lù mọ́ ológun ọjọ́ ọ̀la ní ẹ́ Ọlọ́run dẹ̀ fẹ́ràn rẹ̀. Kí ló dé ẹ̀yin ọmọdé ọ̀dọ́ kan wà ní ẹ̀ẹ̀kan lè sọ ní gbangba ní ìgbé ayé tẹ́bí ṣàgbèrè ó le orí fóònù yín àgbèrè wà bẹ́ẹ̀ inú ọ̀rọ̀ yín àgbèrè wà bẹ́ẹ̀ ẹ̀yin ọkùnrin kan wà ní ẹ̀ ń masturbate nínú ilé ẹ̀ ń dá masturbate ẹ̀yin ọmọbìnrin kan wà ní ẹ̀ ń dá sí eré ọmọbìnrin fúnra yín because ẹran ara kan sọ̀rọ̀ nínú ayé yín. Kí ló dé sọmọ Ọlọ́run ní yín ní tòótọ́ ṣé ẹran ara ní yín afẹ́tú ọ̀rọ̀ yìí kájú wọlé káwé ìṣe wa ìhùwàsí wa ẹnìkan sọ bí ó ń dọ̀bá ní ìdòwò wọn kàn wọnú ilé olóúnjẹ á lè jẹun yóò dẹ̀ fọgbọ́n slink out jáde kò ní fún ọ lówó ìwà olè ìwé rárá. Are you truly a Christian? If you are a Christian, why are we struggling with this word flesh? Why flesh has influence on Christian life? Ìbéèrè mi ni ẹ ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta is the same thing. Kí ni èrèdí tí ẹran ara tó nípa lórí àwa Kristẹni lórí àwa tá a gbéra lórí ìgbàgbọ́
workers Ọlọ́run as a choir wàdé máa kọ́ ẹgbẹ́ga o ẹ̀bá mi gbẹ́ga o olórí ìrèdà èmi rèé o I just want to be ẹ̀dẹ̀ ní orin tó dùn lẹ́nu ṣùgbọ́n kankan wà nínú ara yín ó náà ní ẹ rárá. Why I hate drama, the public drama, kò sí àwọn ní drama ó wá àdìkẹ́ tó rẹ tó ṣe drama ní orí eré ẹ̀tàgé tí ò ní di alágbèrè. Go out. Even though nowadays now, go and check it. Ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí nìsín, they are now messing up. Ọ̀pọ̀lọpọ̀ pastors, they are now messing up. I'm not telling you that I'm perfect, but I'm trying to let us know that why this flesh is governing our life. Why this flesh is affecting our life. Why this flesh is controlling us. Anybody? Can you answer me? Anybody? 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 Can somebody give me the reason? Can somebody give me the reason why the flesh is governing our life, our body? Yes. Kí ni èrèdí tí ara fi ń darí wa? Tí ara fi ń gorí wa? Kí ni tàbí ṣe bí ẹni ara? Yes. Can somebody? Kò sí? Kò sí? Yes. Yes. Because we allow another to control us. But he controlled man called. You are welcome. They say, "I don't know you." They don't know you. But I'm Guru Baba. He allow another to control us. Is that true? Can we force? Can we struggle with another not to control us? Because these verses that we have just read is trying to let us know that I want to try for this flesh not to control me, but I don't know. It's just controlling me. Are you with me? So, can somebody tell me the reason? Let me ask you a question. Another question. You see a church workers for that matter, church worker, church pastor. Even though we pastors, we pastors, we be having lostfulness. If I go fed, kì í ṣe pọ́nà ọ̀dẹ̀ sínú ayé wa. Ẹ máa rí àwọn pásítọ̀ mi, ẹ máa rí àwọn olórin ẹ̀mí mi. Mo ti rí àwọn olórin ẹ̀mí kan tó ní pé pásítọ̀ ẹ̀ máa fẹ́ mi. Olórin ẹ̀mí nílùú Ìbàdàn, tọ́lá àwọn olórin ẹ̀mí kan nílùú Ìbàdàn. Ṣé mo? Ẹlòmíràn pé àtọ̀ máa súnmọ́ ẹ̀wọ̀n àgbàdo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí ló ti di ayé tí ń bá sọ kì í ṣàwọn á lè bú wọn á lè sọ̀rọ̀ sí wọn ibi tí ẹ̀kọ́ ìwà rẹ̀ they don't work on it, they left their lives to be ruined like that. Sir, kò sí ẹnikẹ́ni láyé including we pastor tí ẹran ara ò lè fọ́n nínú ayé ẹ̀. Am I with you? Yes, sir. Am I communicating? Kò sí ẹnikẹ́ni níwọ̀n ìgbà tá a ti bí wa nínú àgbẹ̀ ara yìí kò sí ẹnikẹ́ni tí ẹran ara ò lè sọ pé ronú òdì ronú àgbèrè bínú sí ọ̀rọ̀ sọ sí ìwà wò lọ́yọ́ tí mu máa ṣe rádaràda kò sí ẹni tí ara ò lè lò kò sí ẹni tí ara ò lè wọnú ẹ̀ kò sí ẹni tí ara ò lè but a ní láti ṣẹ́gun ara. That is why this topic is talking about the Christian. Under the Christian there is beloved child of God. Under the Christian there are church workers, there are gospel shoes. Àwa gẹ́gẹ́ bí Kristẹni ẹ máa rí àwọn pastors ẹ máa rí àwọn version tó ọ̀nà alágbára. Mo ka ìwé kan níjọ́ àkókò tí ìwé mi ò kà tán God's generals jẹ́ ká mọ̀ pé àwọn tí Ọlọ́run lò ẹni ẹ mọ̀ sí àwọn èèyàn ńláńláńlá tí ayé tó ti mi ayé tí orúkọ wọn àwọn wòlíì àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti mi ayé àwọn olórin tó ti mi ayé ó mẹ́sàn wọn wọ́n bẹ̀rẹ̀ sí mú àṣìṣe wọn jáde. Wọ́n nìkan wà ìránṣẹ́ Ọlọ́run obìnrin gbogbo ayé ló mọ̀ I don't need to mention tó bá mínísítà tán lórí ọ̀tà báyìí tó bá ti kú lórí ọ̀tà báyìí àlè ló máa lọ sùn tì í tó bá dẹ̀ mínísítà báyìí wọ́n ní Ọlọ́run á dẹ̀ gbé ẹsẹ̀ rẹ̀ lè dúró lórí òfurufú ṣùgbọ́n bá ti kú lórí ọ̀tà á lọ sùn tì àlè ó gbé lọ lé ẹran ara wọ́n sọ ti ẹnìkan náà wọ́n tó bá ti mínísítà tó mínísítà tó ilé ọtí ló máa padà sí á dẹ̀ mutí. Wọ́n sọ ọkùnrin kan náà wọ́n ní gbogbo ayé ló mọ̀ wọ́n ní ìyàwó tó ti fẹ́ ó ti 100 ṣùgbọ́n ọ̀run ò dákẹ́ láti má lò ó but mo fẹ́ bèrè jẹ́ yóò jogún ìjọba Ọlọ́run sá ibi tí ọ̀rọ̀ dé dúró rè ṣe rí ohun tí èèyàn ò bá ti destroy òun ló máa destroy yìí
ẹ̀ṣẹ̀ tí èèyàn bá wà tó bá wà ní ayé ẹ̀ nísìn tó bá rẹ́dì láti gbógun dìde tì í ó máa pa ẹ́ lọ́jọ́ kan. Mo tó ṣe mí lànà ni pé amúkẹ́lẹ́ mi ga á dẹ̀ tó padà nà mọ́lẹ̀ gbà. Ẹ̀sẹ̀ ilé kí ni meaning of flesh? Can you write? Meaning of flesh. Number 1. Flesh is our nature. Why here on earth? Nature wa ni flesh. Níwọ̀n ìgbà tá a bá sọ wà láyé. It is developed within us by the way we try to meet our needs. Ẹ̀mí ara rẹ̀ máa ń dìde nínú wa nígbà tá a bá nílò tá a fẹ́. Tá a bá nílò pé àwa ló ń lì, afẹ́kẹ́ nìkan kan ti ẹ̀ka complain wa. Tá a bá nílò pé a feel láti jẹun, a feel láti mọmi, a dẹ̀ ló jẹjẹ, ẹja jẹ oúnjẹ. Tá a bá feel láti lọ pati, a dẹ̀ wò pé oúnjẹ ló surplus ẹ̀jẹ̀ kan ẹgbẹ́ kìíní fún mi, oúnjẹ tó tún gbẹ́kẹ̀jì ẹran ara. To feel, to satisfy our desire. Galatians chapter 5, verses 19. The Bible listed some the flesh behavior. The flesh behavior. I will come back to it. Sexual immorality, impurity, impurity, hatred, bitterness, anger. That's what we saw. That's what we got in the Galatians chapter 5, verses 19. Only I want to share bitterness, anger, selfish ambition, faction, division, and envy, and others. One program teach you kí ni túmọ̀ ẹran ara. Number 1, sọ fún yín, ẹran ara only is our nature why we are on earth, a nature that we try to feed when we need it. Tábà ti need nǹkan, ẹ̀mí tó dìde nínú wa pé ká satisfy nǹkan tá a nílò. Ẹlòmíì fẹ́ lọ pàtí, ó sáfẹ́ tó ti ọ̀fẹ́ tó gbogbo ara, ó fẹ́ ṣe gbogbo ẹ̀. Ẹ̀mí yẹn ló máa dìde nínú ẹ̀ pé bó ṣe máa ṣe nì, bó ṣe máa múra rè. Ẹlòmíì á dẹ̀ múra bí wèrè, ẹlòmíì á gbẹ́rù sórí bí wèrè. Ẹ̀mí yẹn ní ó sáfẹ́ satisfy ara ẹ̀, ó fẹ́ satisfy ara ẹ̀. Ẹ bá ti rí èèyàn tó ń bóra, tó dìde ń bóra, tó ń tòun. Ẹ̀mí yẹn ní àwọn òpè mi ò dúdú mi ò fáyìn. Ẹ̀mí ara yẹn á fẹ́ kó satisfy need ẹ̀. That is number 1 meaning. Number 2 meaning, according to Apostle Paul, ó definition ti ẹ̀ ní pé ó sọ̀rọ̀ nípa ara his own status àti nature of his weaknesses, stature tó ní àti nature of weaknesses ẹ̀, àwọn nǹkan ní tó ní ìgbé ayé rẹ̀ bó ṣe rí dá àti yẹn ní kọ́kọ́ àti weaknesses ẹ̀, àwọn nǹkan bí tó kù sí ìtọ́pẹ̀ ní rárá ó níbi tí Paul Apostle sọ máa ní tó ń ṣe kí ni tó kù sí ọ̀tẹ́ tó bá wà ní Philippians 3. Number 3. There was a man in the Bible. I mean, not a man in the Bible. There is a man that all of us heard about his name. His name is called Billy Graham. Can somebody know Billy Graham? Anyone let it go, Billy Graham? Billy Graham? Anyone let it go? It's one of the God's generals that I have mentioned. Ó mi gbogbo àgbáyé. Bàbá yìí ní agbára ìpè rẹ̀ dẹ̀ dájú. Ṣùgbọ́n ẹgbọ́n sá, pàtó fẹ́ mention, ó ní kí là ń pè ní rárá. What found definition around? Only it's described as a flesh. Only it describes flesh as this. Flesh refer to old pattern. Look at me. Old pattern by which we have attempted to get all our needs. Old patterns. Ìgbé ayé àtijọ́. Ìfarahàn ayé wa àtijọ́. Tó sọ ma pé bá a ṣe fẹ́ get ohun tí a fẹ́. Bá a ṣe máa ṣàwọn nǹkan. Ó sàmà bá a ṣe máa get it a bá need. And then to get all our needs supplied instead of seeking Christ first and trusting him to meet all our needs. Old pattern ara wa yẹn Africa wa tá n fẹ́ gangan ẹ kàn tó ń Jésù lọ. Ìyẹn brother táwọn pastor kan ṣe ní ìsìn táwọn pastor àjọ náà ṣe ní ìsìn torí pé tó bá fẹ́ ní ìdíyẹn wọ́n á ní láti parọ́ wọ́n á ní láti sọ fún àwọn èèyàn wípé ó yẹ mú iye kan wá. Ẹ o jẹ́ mo ti dé orílẹ̀ yìí mi ò sọ fún èèyàn pé ó yá ń jẹ ẹ̀rọ pẹ̀lú wá 10,000 wá. Àwọn yẹn torí pé rárá ni wọ́n sàfẹ́ satisfy nǹkan wọn ní táwọn náà nídìí. Ẹran ara ló mú kí pásítọ̀ mọ̀ sọ pé tá a bá fún ọ ní nǹkan báyìí tá a bá fún ọ ní òróró báyìí kó lọ 100,000 wá come and tap pure water no church. Ẹran ara ni they wanted to satisfy their what? Their need. Instead of depending on God to supply their what? Their needs. Ẹ pàtẹ́ omi tẹ́ bá mi. And that's the question where I am now. Pẹ̀lú bá ṣe sọ ìtumọ̀ ẹran ara yìí to me to my point of view flesh is the body of death. Ẹran ara
jẹ́ ikú. Ẹran flesh ó jẹ́ ara ikú. Àtẹ̀wọ́ tó náà. Smile, number 4, that's number 4. Number 4, èmi sọ fún yín lónìí pé ẹran ara jẹ́ ara ikú. Ara òkú, ara ikú, ara tá a máa bọ́ sílẹ̀ lọ́jọ́ kan. Ara tí wọ́n máa sọ sínú kòtò tó wá ní dìde tí ò ní lè dìde. Ara tí mọ́tò gbá títì tí ọwọ́ rẹ̀ ó lọ síbò bíi tí wọ́n á ní kó dìde tí ẹ̀mí ó jáde. Ó ní ènìyàn má ṣe é rọra rẹ̀ ju bí ó ti mọ́ lọ. Ènìyàn má ṣe